حي يا حي بعد كل حي يا الذين يشبهوا حي يا حي الذي ليس كمثله حي يا حي الذي لا يشارك حي يا حي الذي لا يحج إلى الحي يا حي الذي يحيي كل حي يا حي الذي يرزق كل حي يا الذي يحيي الموتى يا الذي يحيي الموتى يا حي الذي لا يموت سبحانك لا إله إلا أنت الأمان الأمان نجنا من النار طالب العلم والإسلام سير لهما فيدا من الحصل ريان تصلهر هذه السيارة والمغسل التي هملت قد بصري بما لا يدرك البصر أبقاك ربي للإسلام تخدمه أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى وأصحابه وسلم وإذ يمكر بك الذين كفروا ليصبتوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين يا حي قبل كل حي يا حي بعد كل حي يا الذين يشبهوا حي يا حي الذي ليس كمثله حي يا حي الذي لا يشارك حي يا حي الذي لا يحج إلى الحي يا حي الذي يحيي كل حي يا حي الذي يرزق كل حي يا حي الذي يحيي الموتى يا حي الذي لا يموت سبحانك لا إله إلا أنت الأمان الأمان نجنا من النار طالب العلم والإسلام سير لهما فيدا من الحصل ريان تصلهر هذه السيارة
والمغص التي هملت قد بصري بما لا يدرك البصر أبقاك ربي للسلام تخدمه دوما الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين يا رب. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. مسبب من وداجاني. بسم الله الرحمن الرحيم. أين بابا؟ بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. الله بارك على النبي محمد صلى الله عليه وسلم. باتي بوي إلوني دانو لكوكو صلى الله عليه وسلم. إلوني ني البركة كوكو صلى الله عليه وسلم. ألون فانا لوني كوكو صلى الله عليه وسلم. كيلو دي جو في ريبه بوي يا وان لومي انتو جو ريبه تلون في سانو لوني باوني بوي أغبو غبو كوكو صلى الله عليه وسلم. بابا يبين لوني ني اتي هو صلى الله عليه وسلم اتي جوي لوني باي اللهم بارك على النبي اتي اوي اتوما اتوا صحابه امين صلى الله عليه وسلم. اللهم ولا به بابا كيا بابا لا جي اغبا وان تو بي وان الفا وان تو بي الفا وان امين. اللهم بارك على بابا لا جي امين awon to bi won alfa won awon to bi alfa won allahumma amin olamba ka wa si agbaye amina awon to se won le awon to tun won to se won le nu le won pata mi olamba ka ogun won amina gogo wa ina ku lal kiyama olohun baba ka gbo awon oku ti wa na amina بابك يا بابا جوان اللهم امين اني توني يا توني بابا بيتي نباي اللهم بابك يا امين. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين. ẹni àkànká tó ṣàdúrà tá a fẹ́ ṣe ẹ wọ áńgù tí mo kọjú sí yìí ẹ dákun ẹyin tẹ́ ẹ wò mí ẹ wọ áńgù tí mo náwó sí yìí ńbẹ ni di kódà kínní yìí wà bí ọba ti rí kínní yìí yóò máa fail gbogbo yín ẹ kú ọ̀nbẹ ẹ jẹ́ kó máa bí ọba ti rí kínní yìí wàhálà ni ẹ dákun ìfẹ́ náà ni ọlọ́wọ́ fẹ́ràn yín amín. Ẹ̀sìn ẹjọ́mọ ẹjọ́mọ àrí báyìí bí ọba ti rí ọlọ́run nìkan ló ṣe nǹkan tó pé tán òyìnbó ò rí nǹkan ṣe pé kò yẹ kó tún máa wá nǹkan kan kí àmọ́ bí ọba ti rí yóò sì máa fail. Mo kí ọlọ́wọ́ ìmọ́mù nípò bàbá wa ìmọ́mù nìyí fún ìlú ayé tẹ̀ nínú ìlú bẹẹ bá dùn ọ ní bẹyìn ẹ bá dùn ẹ ń jẹ ọdún jífà ni wọn jẹ nínú ilé wọn
Injọ leya be ba salama te ba binu injọ yi hen imamu gini in salama ti ni assalamu alaikum batalati salatu inu re baje Allah oye tolorun bi yenu e tun wa ya ileja imamu mi oju re omo deruba yan ni edun sumo imamu mi n da n wa wakuwa ki aye lọfinda gbentu lọfinda dango ma gbogbo ma wọn hàn essence world inu yin ọmọ dun baba dada abina asoju tẹbi ti wa lọ lara wọn ni ọkùnrin yìí jẹ ma ri kini ise ẹ ti tun fẹ di ọkùnrin apari iwọ ni n ba wi. Wọ́n gbà tó gbógbé mọ̀dá kọ akọ́rí ọwọ́ àrífà ìṣe ìrà yìí. Ẹni láìlá àìlá. Láìlá ìlàlá. Ẹ rí wà sí ní wà sí èsè kó lè kankan. Àwọn tí wà sí wọn lè kankan lánàá tá a dé wa láyé. Sí ọ̀sẹ̀ àwọn tí mo ti láyé mọ́ ni. Bí wà tí wọ́n ti lé ńgbà náà tó. Sí ọ̀sẹ̀ lẹ́bọ̀njọ́ náà ni. Bí wà sí wọ́n ti lé náà tó. Wáàsí àti mọ̀dàlùmù kọ́ fẹ́ ọ̀fẹ́ gbọ́ wáàsí nígbà bá ju kankan sí tọba rẹ́rìn ọkọ̀ dákọ̀ ẹ fún mi ń buhari kan ọ̀sà gbọ́ ọ̀rọ̀ ọlọ́run nù ẹ̀. Bọ́ọ̀ bá rí àfa àti ọ̀sẹ̀ báyìí ẹni tí wọ́n ń gbé àfa kan ó ju buhari lọ eri rẹ̀ dàrú ni torí bẹ́ẹ̀ ni ọba dàrú ọ yẹ kó wo bá a ti ṣe lu ayé bọ̀ àti mímì wo. Àmẹ́lòmíì ní làákàyè làákàyè sì ní àkọ́kọ́ ẹ́ńjìnì nínú ara ìdáláyé làákàyè ń jẹ́ kan. Kọ́dà káyì òun àti ìmà wọ́n bára wọn jà wọ́n jà rẹ́sìlì ìmà àti làákàyè wọ́n jà rẹ́sìlì ẹnìkan ló wí ni. Bí làákàyè bá ti dàrú nínú ara ìdá ichi ọ̀yẹ́ kó fi wé nǹkan ní ọmọ fi wéra wọn làákàyè dàrú mú ẹni yẹn ni. Ní òfin mẹ́rin láti fi gbé àfa àkànjú wa ọmọjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ wá sí ni. Ilé ẹ̀fẹ́ sọ déètì ìgbà tí mo ti bẹ̀rẹ̀ wá sí. Èyí tún dáná sí fàáfà mi ń bẹ́ ń lé kéwù gbà náà. Ẹ ń tọ́ sọ̀rọ̀ wọn ká tó léyìn kọ́ máa bá ti lọ tán máa jí pé eré ìrè ọ̀fà po. Ìtàn tí òye yẹ ọ lọ ń sọ. Ọ̀sẹ̀ máa lọ fi mi wé àwọn ìtì orí pé mi clear ni. Èmi ò lu jìbìtì pẹ̀lú ẹnìkan. It's now 29 years. Ẹnìkore olóhùn ọmọ wa ń ọgbà ẹ̀. Àwọn alọ́ọ̀fin méwé àfa àtàwọn gbá kálukú kìtà gbégbà náà wọ́n ṣe bákan. Ẹ̀yin wọn náà ni ẹjọ́ máa bára yín kó àwọn ìsara yín bí yín ti mọ̀nù. Àmọ́ mo kí àwọn àjẹmọ́. Mo kí bàbá wa àfa gbà. Bàbá wa àfa gbì. Bàbá wa gbá ìlú òsìkúlé. Bẹ́ẹ̀ bá fẹ́ mà pé yẹn ní mímọ̀. Ẹ wo ọ̀rọ̀ bàbá wa Ismaila Ìmàkúlé. Èmi ká ti wò pé àfa àgbà ní nínú òlúlò tọ́. Ọlọ́run ò ní pa yín lẹ́kùn. Ami. Ọlọ́run ò ní rọ yín lọ́wọ́. Allahumma amin. Ọlọ́run ò ní fọ yín lójú. Ami. Ọlọ́run ò ní gbetí lára yín. Ami. Ẹnu yín ò ní sáì sọ̀rọ̀ mọ́. Ami. Bí n bá ń sì sọ èyí tó wúlò ń ọ̀rọ̀ ni ọ̀ máa sọ. Ami. Mo ti fẹ́ kó ní fún yín ọlọ́jọ́ orí bọ̀ fún mi náà. Allahumma amin. Kó rí bẹ̀fẹ́ ni ọba sàmí fún mi. Bẹ́ẹ̀ yóò ti mọ̀nà. Àwọn ẹgbẹ́ tó pè wá lónìí. Mo kí yín púpọ̀. Kò jẹ́ wàhálà mi ọ̀pọ̀. Títí lọ́pẹ́ Youth Association Ayé tẹ̀. Adúgbò rẹ̀ ọlọ́run. Alhamdulilayi. Mo kí àwọn alága wa. Gbogbo bàtà ń bá ń serú ìjòkó báyìí. Yẹn bá ń pè yẹn máa dáhùn o. Ẹni wọ́n bá pè sírú ìjòkó yìí. Níjòkó ọlọ́run tí ọba dáhùn ọlọ́run ni wọ́n kàn lábùkù. Gbogbo ẹ̀yin ọba ti ka ìjú ìjòkó yìí lábùkù ọlọ́run ni wọ́n kàn wọ́n lábùkù. Wọ́n wá ń ya bàbá ńlé ńlá wọ́n wá ń yà wọ́n ń yà kúyà sí ní sẹ́ẹ̀tì.
wọ́n wá yà wọ́n yàkúyà ń gbé tàtún ha ẹwà bùkù ẹ bá ti ń pè é sí ti jòkó báyìí ẹ máa dáhùn ní ti ń bẹ lọ́wọ́ orí ẹ̀yìn kọ́ lẹ ní ipò tẹ ẹ wà agbára ẹ̀yìn kọ́ ló pé yín débẹ̀ ó wù àwọ ọlọ́run ni àwọn kan ju ìlọ nínú ìlú wọn wọ àwọn òrí èyí ṣe tó fi fẹ́yìn ń bẹ nú àkọọ́lẹ̀ ni ẹ máa dá wọn lóhùn o èyí ń dúró àwọn gbogbo imams ti ń bẹ ní mọ́múra tìbí akọmọ ní kí ó àfa awo ìyẹ̀pẹ̀ awo tẹ̀sùbá gbogbo yín mọ kí o. Gbogbo wa tá a bẹ ní ìlórí. I'm sure you know this. Ọmọ bá fẹ́ purọ́ lóko ọmọ bó ti rí mo ti kú ìmọ̀ bó ti rí inú ẹ̀dá tọ́lọ́ ọ̀dá èmi nísì ìmọ̀ tèèyàn bàjẹ́ kọ̀ wá sí ẹni tí ilé fèsì tí ilé sọ òótọ́ fún èmi ìrírí olú ẹ̀ láyé torí gbogbo sọ̀tọ́ fún ẹgbẹ́ gbẹ́gbẹ́ náà lọ gbà kó ń sọ̀rọ̀ lónìí bàbá mú rúkẹ̀rẹ̀ wá nulẹ̀ ní tí ọba ìrúkẹ̀rẹ̀ tí ń lọ mú wá jẹ́ nulẹ̀ ńbẹ lọ́wọ́ tèmi òun ni òjẹ́ mi ọkọ ẹnìkan tí ilé bá sọ̀tọ́ ọmọ bó ti rí ẹsẹ̀ tó jẹ́ wàrà rẹ fọlọ́hún jẹ́ wàrà rẹ fọlọ́hún kí ló fẹ́ purọ́ sí jẹ́ wàrà rẹ fọlọ́hún tó bá fẹ́ kọ́ dá alábọ̀ tó fẹ́ dá ń gbẹ̀yìn tó fẹ́ sunre kó o sì jíire jẹ́ wàrà rẹ fọlọ́hún afaani wọlọ mọjọ mi ni ẹwọ torí pé mo rí pé àti ń gbé ọ yìí. mo kí rọ bilabi kọdíkà nàmi ni. ìwọ ọlọ́run mọ̀mọ́ bẹ́ẹ̀ dátú mọ́jẹ́ fún ara mi mọ́jẹ́ ó fún ọlọ́run afa wa ń kọ̀nfẹ́sì bọ́lọ́run ẹ̀rọ̀bí ayé ìdàrú dé. ká máa kírun lọ́wọ́ ká sì gbọ́ gbàmù èèyàn àyèmáyé ẹ̀dá ni wọ́n bá dákẹ́ ẹni ọjà lè rí ẹni oge lápá ẹni tó fọ́ká ìfun nìkan ni wọ́n rí lẹ̀. ilé yìí láti azim ni ìfà ìní. bàbá yín máa ń. mo kí n rọ. ẹ bá lọ sọba lẹ́yìn tí ọ̀wọ́lé wá tó sáfù ẹ má bá wọn jà o. torí pé mi ní mọ́lọ́mọ́lá ti yàn lọ́wọ́ kí n rọ èmi ọ̀ lọ sáfù wájú kankan mọ́ ẹnu ọ̀nà géètì ń tanu.